mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìire, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo ṣe bí látijọ́ tí aláyé ti dáyé ni wọ́n ti sọ wípé ọba ba lórí ohun gbogbo. Ọba ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí èmèrè, ó ba lórí ntí ń mí láyé àti ntí òmí ni. Bẹ́ẹ̀ ni gbogbo wa sì mọ̀ wípé aláṣẹ èkejì òòṣà ni wọ́n ń pe àwọn ọba. Ní gbogbo ilẹ̀ kóòtù òjìire kò síbi kan tí ẹnìkankan ti ń fi ọwọ́ padà ọba lójú torí pé wọ́n ní pé arọ́bàfín òun lọ́ba pa. Bẹ́ẹ̀ ni gbogbo wa la sì mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá àtàtà ní ń buyì ní ń bu ọlá fún ọba aládé tí wọ́n yìí ṣàfojúdi sí wọn. Kódà kéèyàn jẹ́ olówó kó jẹ́ ọlọ́rọ̀ ipò yòówù kó wà wọn yìí kó yan ọba kéré rárá. Eléyìí ló wá fẹ́ mú mi yà lọ síbi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nígbà tí a bá rí àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn alágbára nínú ìlú, àwọn làmìlaka èèyàn nínú ìlú tí wọ́n ń wárí fún ọba, tí wọ́n ń bu ọlá fún ọba, báwo ni tèèyàn kan lásán ìkejì ajá ṣe fẹ́ jẹ́? Mẹ́ni tí mò ń sọ ẹ mọ̀ arábìnrin kan jákujàku kan tí wọ́n ń pè ní Estabod. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ bá wọn sọ fún pé Estabod ti ṣàgbákò. Nítorí gbogbo ẹni tí bá ti ń tẹnu àbùkù bá ọba aládé ó ti ṣàgbákò. Nígbà tí irú Estabod bá lanu gbàgà tí ń bú Ọọ̀ni rìṣà, Ọọ̀ni àgbáyé tó ní gbogbo ọ̀rọ̀ tí Ọọ̀ni ń sọ ìsọkúsọ ló ń sọ. Àṣẹ rí pé ó ti kọlu ayé. Ẹni tó bá sì kọlu ayé ni ayé máa ń bá jà. Estabod ti rí jà oṣó, ó ti rí jà àjẹ́, ó ti rí jà èmèrè, ó ti rí tààfà, ó ti rí ti wòlíì. Gbogbo ẹgbẹ́ tí ń bẹ láyé àti gbogbo àwọn adáhunṣe Estabod ti rí jà wọn o. Mo wá fẹ́ bi ó léèrè, ìwọ Estabod mo fẹ́ kó máa dá mi lóhùn. Inú ẹgbẹ́ yòówù tó lè wù kó wà, ṣé wọ́n sọ fún ọ inú ẹgbẹ́ tó wà ní pé bóyá wọn èé pọ́n ọba lé ni? Mo fẹ́ kẹ́ máa bá ń bí léèrè. Kódà bó jẹ́ ẹgbẹ́ ògbóni ló ń ṣe, ọba ló lórí wọn. Èmi ò mọrú ẹgbẹ́ tó fẹ́ wà tó wá ń gùn ọ́ gàràgàrà tó fi ń sọ̀rọ̀ sọ́ba aládé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún wá ń wo nǹkan tí Estabod ń ṣe náà, mo tún lẹ́yìn náà dá lẹ́bi. Àìmọye nǹkan tó dáa ní nǹkan tó ní ẹ̀kọ́ lórí tó lẹ́kọ̀ọ́ nú tó yẹ kẹ́ ẹ máa wò tẹ́ ẹ̀ ní wò. Àmọ́ tí Estabod bá ti wá bẹ̀rẹ̀ rádaràda yìí, ẹ̀yin náà máa wá bá wò. Ẹ̀yin tẹ́ ń wo ẹ̀yin náà lẹ́ ń kún lọ́wọ́. Mo wá fẹ́ kíkiní kan lọ yé gbogbo wa dájúdájú o. Ṣẹ́rí àti Estabod àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí ń kó káàkiri wọ́n ti kàdánwò. Nítorí kò sí ẹni tí ń sọ̀rọ̀ sọ́ba aládé tí ò ní kàdánwò. Nítorí gbogbo àwọn rúmọlẹ̀ ló ń bínú sí Estabod. Àbí ṣé Estabod ọ̀hún ìṣọmọ Yorùbá ni? Ṣé bílẹ̀ Yorùbá lọ́n forí ẹ̀ sọlẹ̀ sí? Àmọ́ bí wọ́n ṣe rìnrìn rádaràda tó fi wá dèrò lóyìnbó, tó wá dèrò lóyìnbó tó di adé lóyìnbó dèrè, tó wá ní ìwọ kò sẹ́nì kankan tí wò lè sọ̀rọ̀ sí. Àánú ẹ ṣe mí. Ẹ̀yin ọmọ tó bí náà àánú yín ṣe mí. Nítorí pé gbogbo tí ń ṣe yìí bẹ́ẹ̀ iná ò bá múra iná ò jẹ́ ń bẹ̀. Ibi ní gbìn ilẹ̀ fún yín ló ń lọ́lẹ̀ fún yín. Èso tí ó jáde ń bẹ̀ ò ní dáa. Bí gbogbo èèyàn bá lè bá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ tó bí náà ẹ bá sọ̀rọ̀ kó má bọjọ́ ọ̀la yín jẹ́. Torí Estabod ń sìn kò lọ́la bó ṣe wà ó ti bọ̀ láì jẹ́. Ẹni tí bá ti ń sọ̀rọ̀ sọ́ba aládé nílẹ̀ Yorùbá ó ti bọ̀ láì jẹ́. Tí ẹ̀yin náà bá wò ẹ̀rí pọ̀rọ̀ tí ń sọ náà kò jọ tara ayé kò jọ tara ọ̀run. Èèyàn kan torí ẹ̀ pé tó ní ọpọlọ torí ẹ̀ pé yékéyéké kò ní máa sọ̀rọ̀ bí Estabod ti ń sọ̀rọ̀ yìí. Mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìire tí ẹ bá ti ń rí gbogbo ọ̀rọ̀ tí Estabod ń sọ yìí yálà yín sọ sọ́ba ni àbẹ́nikẹ́ni tí ń sọ sí ẹ ṣe máa fi èpè ńláńlá ránṣẹ́ sí kó lè jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ mo mọ̀ pé kì í ṣàdáṣe rẹ o, àmọ́ àti Estabod àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátìlẹyìn rẹ̀ gbogbo yín báyìí ẹ wọlé lọ ni torí wọ́n ní àgbáwọlé ní ti ṣẹ́ẹ̀rí àkànmọ́lẹ̀ ń tèkàn. Gbogbo ẹ̀yin alátìlẹyìn Estabod àtẹ̀yìn ọmọ ẹ̀yìn ẹ̀ gbogbo yín lẹ́ parẹ́ bí só ti ń parẹ́. Àìdàbí tí ẹ bá jáwọ́ nù wà burúkú tẹ̀ ń wù yìí kí ló dé? Ṣé wọ́n nìkan ló wà láyé ni? Ó ṣe débi pé nílùú tó wà lọ́hùn náà ò níyì bó jáde lọ́bì kan wọ́n lù ọ́ bí gbàtọ́ lu bara ni. Ṣé lè yóò tó fún Estabod? Lọ ronú ara ẹ̀ tó ò bá rẹ́ni bá ẹ sọ̀rọ̀ jókòó kó ronú ara ẹ̀. Bó o bá níṣẹ́ ní ká wáṣẹ́ fún ẹ ọ̀nà tó ń gbà yí òun ṣọ̀nà tó lè fi ṣoríire ọ̀nà àdánù ni àdánù tó máa fi kó bá àwọn àtìrandíran ẹni tí wọ́n ní jẹ́yàn. Nítorí èèyàn kì í máa ń bọ́ba aládé kó jẹ́yàn láyé. Estabod má ba yé ara ẹ jẹ́ má ba yé àwọn ọmọ ẹ jẹ́. Ẹ̀yin tí Estabod wà nínú ẹgbẹ́ yín náà mi ò mọrú ẹgbẹ́ tí ẹ ti fún lágbára tó ń lò yìí ẹ tètè kìlọ̀ fún. Nítorí pé bó bá ṣe ń ṣẹlẹ̀ yóò tabalẹ̀ yóò tabọ́kù kódà yóò tabá jẹ́jẹ́ mo jókòó mi. Torí kò sí bí ó ṣe kan Estabod tí ò ní kẹ́yìn náà. Gbogbo yín tẹ̀ǹtẹ̀lé náà àánú yín ṣe mí. Ṣé torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ́ ń bẹ̀ lẹ́ẹ̀lẹ́ padà lẹ́yìn ẹ̀ ẹ kò sí
èmi mọ̀ pé ẹ lè bá ọdún ìjálẹ̀ tí ìfòòró ìdààmú fi dé bá yín àdàbí tẹ́ bá jáwọ́ ń bẹ̀. Estabod lọ jáwọ́ nu kó máa sọ̀sọ́kúsọ má fi sọkúsọ jẹun mọ́. èyí tó tún wá dùn mí jù nú ọ̀rọ̀ rẹ Estabod, olórí íńtánẹ́ẹ̀tì lórí ẹ̀rọ ayélujára tí a ti ń ṣe nǹkan dáadáa tí wọ́n ti ń sọ fún gbogbo àgbáyé bí nǹkan ṣe ń lọ, ìwọ wá sọ di gáràjì, olóòtú di gáràjì, ibẹ̀ ni ìwọ ti ń ṣèṣekúṣe. Orí ẹ ti burú, òun rẹ ni sọ fún ọ, inú ẹ sì bu òrórùn sa. Ìjọ tí wọ́n bí wọ̀nyí náà wọ́n sì tọrọ pé kọ́mọ yìí sóríire. Ǹjẹ́ àdúrà táwọn òbí ẹ̀ yìí ó dá mi lójú pé kò lè mọ ẹ mọ́, nítorí pé o ti forí gbé pé o ti mọ̀ báyìí ni o. Èpè tó só tàjẹ́ ti lẹ́bọ lóògùn tí gbogbo ti ń já wọn rúmọlẹ̀ lágbàáyé, èpè wọn ti bá ẹ. Kò síbi tó wà táfẹ́fẹ́ ò ní fẹ́ bá ẹ, torí kò síbi tí igi lè wà báyìí afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn gé oko lára. Wọ́n máa retí, ṣebí wọ́n ti jùúlẹ̀ báyìí ni àbọ̀ ń bọ̀ wá bá ibi tó wà lọ́hùn. Gbogbo ń tó ń pè rẹ láìpẹ́ yìí kékeré lè tán ṣe fún ọ tó ń lù ọ yìí o, eléyìí wọn ò fi ọṣẹ ẹ̀sìn wálé ni tó ò ní mú nǹkan kan wálé. Mo wá fẹ́ wo ibi tó fẹ́ dé sí, torí o ti balẹ̀ jẹ́ báyìí. Ibi tó fẹ́ dé sí mo fẹ́ wò, àfi kó jáwọ́ nù wà dáadáa tó ń wù yìí Estabod. Tó o bá jáwọ́ àfàìmọ̀ kó má jásẹ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, kí ni ìtumọ̀ Estabod? ṣó kọ́ renu? Ẹ sọ fún Estabod tó bá mọ̀ pé òun dára àwọn lójú kó sorúkọ ẹ̀ fún gbogbo ayé, orúkọ tí ń jẹ́ gangan kí gbogbo ayé ó mọ̀. Tó bá jẹ́ pé ọmọ ọkọ nìwọ Estabod tó kì í ṣe ọmọ àlè, sorúkọ ẹ̀ fún gbogbo ayé kan mọ̀. Mo mọ̀ pé òní lè ṣe bẹ́ẹ̀ nítorí ìwà abi tó ń wù. Mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn alátìlẹyìn rẹ àti gbogbo yín lẹ́jọ́ parẹ́ bí so, ẹ parẹ́ láìpẹ́, ẹ̀yin máa ṣe lọ. Kò sí ní téèyàn ń ṣe tí ò lábọ̀. Ìwọ ń sọ̀rọ̀ sáwọn ọba aláyé, àwọn aṣíwájú, àwọn tí wọ́n gbé tọ́lọ́run dání, ìwọ ń sọ pé tí wọ́n bá wo Estabod o ti gun gèrè kọjá ìwé o. Tó o bá rẹ́ni sọ fún ọ, o ti ń ṣe eléyìí là ṣe mọ́, o ní ṣe mí mọ́ lẹ́yìn eléyìí o. Wọ́n wá lóò ṣàárẹ̀, o ò tí ṣàárẹ̀, ńlá sì ń bọ̀ wá bá ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rọ̀ tí mo sọ gbogbo àgbáyé ni wọ́n ń sọ, àfi kó lọ jáwọ́ nù tó ń ṣe yìí. Ẹ̀rín Estabod yìí tún wá pa mí, kò tún wá fi mọ lórí ọ̀rọ̀ ọba aládé nìkan, bẹ́ẹ̀ náà ló ń ṣe lórí ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé fúnra Ọlọ́run ló yàn wọ́n síbẹ̀ pé kó máa ṣiṣẹ́ Ọlọ́run, àwọn ẹni ẹlẹ́ni ń ṣiṣẹ́ tiwọn. Kí ni ti wọ Estabod láti máa sọ pé ẹnìkan ó lè ní, ẹnìkan kéde kan ní, ẹnìkan fẹ́ gbẹ́ nìkan lójú ni? Iṣẹ́ ẹbí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ yìí ń kọ́. Ìwọ tó ń búyàn yìí, ebi wọ ni òun gbọ́kọ ọkọ ìyàwó àtọkọ tán bá jà tán bá kẹjọ wá sọ́dọ̀ ẹ̀, ṣe bó padà tún mọ́kọ ẹni ìwọ yàrá tó tẹ́tùjọ máa jọ láti jọ ṣe pọ̀ ni? Ìwọ lẹ́nu páwọn èèyàn kò ń ṣe èèyàn mímọ́, ṣé wọ́n lè èèyàn mímọ́? O tún kó àwọn obìnrin kan jọ, o tún ní káwọn èèyàn náà kan máa lọ gbọ́kọ ọlọ́kọ, ṣé wà ló ń wù yí Estabod? Àánú ẹ ṣe mí o. Tó o bá rẹ́ni bá ẹ sọ, òun làwa ń sọ fún ẹ yìí o, kó tètè lọ jáwọ́ ń bẹ̀. Gbogbo tó ń ṣe yìí kò síbi tí ó gbé ẹ dé o. Ikú òun lè rí ẹ̀ṣẹ̀ o, torí òun dẹ́ṣẹ̀ ni o, ikú ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ. Kódà o ò lè kú síbi táṣọ ẹ wà. O rò pé ní epe kọ́ wo in tó ti ń fọwọ́ fà báyìí, o mọ̀ bẹ́ẹ̀ bá lọ pé ó dàbí gbà téèyàn forí járe agbọ́n ni, kí náà ni ó ṣe? Agbọ́n ó ta, agbọ́n ti bẹ̀rẹ̀ sí ta ó báyìí Estabod. Mo wá tún sọ fún gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjire tẹ́ ẹ wà lókè òkun ń bẹ̀, sẹ́yìn ò mọ̀ yìí pé Estabod ń bà wá lójú jẹ́ ni. Mo ò kí tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ń bí, ẹ máa ń fẹ̀hónú yín hàn látọ̀hún, bẹ́ẹ̀ ṣe ń fẹ̀hónú hàn látọ̀hún, kí ló dé tẹ́ ẹ lè fẹ̀hónú hàn fáwọn ìjọba ìlú tí Estabod wà yìí náà kí wọ́n lè kúrò ń bẹ̀, kó má borúkọ Yorùbá jẹ́, torí orúkọ ọ̀ràn Yorùbá ni Estabod ń bàjẹ́ yìí. Ẹ gbégbèsè lórí ẹ. Bákan náà ẹ̀yin ọba aládé kílẹ̀ ń wò, ṣé mọ̀ pé ọ̀run Ìyábọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan. Nígbà tí Estabod gbé ẹnu ẹ̀ gbá yín sí tó sọ̀rọ̀ sí Ọ̀nìrìṣà tó mú jẹ, nígbà wo ni òní máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọba aládé tó kù náà? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń sọ Yorùbá di yẹpẹrẹ lọ́nu lókè òkun. Ẹ̀yin ọba ẹ má sùn o, ẹ dìde sọ̀rọ̀ yìí o, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá lè gbé lórí ọ̀rọ̀ Estabod yìí kó tó di pé yóò bá ayé jẹ́. Bákan náà mo tún fi àsìkò yìí pé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams, iṣẹ́ ìdọ́wọ́ yín o, nítorí pé ara ogun tí Ààrẹ Ọ̀nà Kakanfò ó jà náà lélẹ́yìí o. Gbogbo òní tẹ́ bá lè rìn lórí ọ̀rọ̀ Estabod yìí tí ó fi pa ẹnu ẹ̀ mọ́ pẹ̀lú sọkúsọ tó ń sọ lórí àwọn ọba aládé àti àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí, ẹ tètè gbégbèsè lórí ẹ o, nítorí pé kó tó di pé yóò di ìrókò tápá ò ní ká mọ́. Ẹ bá wa gbégbèsè lórí ẹ. Estabod yìí ṣèyàn rí o. Ẹ̀yin náà tún wò ẹni tí ń sọ yìí pé àwọn kan wọn ṣèyàn Ọlọ́run, wọn ṣèyàn mímọ́, tó ní kí ọkùnrin kó máa lọ gba omi ọmú ìyàwó oníyàwó. Ṣé èèyàn gidi kan tó lálàáfíà, ṣé èèyàn gidi kan tó lálàáfíà tó lọ́pọlọ pípé gbọ́dọ̀ máa sọ irú ọ̀rọ̀ yìí? Nígbà tẹ́mi bá kó onúlé tèmi tí mo lọ sọ́dọ̀ ìyàwó ẹni ẹlẹ́ni tó bímọ, kí ni mo fẹ́ gbomi ọyàn rẹ̀?
ṣé ẹ ti rí i pé Estabod yìí ò lálàáfíà, ó ń ba orúkọ Yorùbá jẹ́ ni o, kó tó di pé wọ́n máa wá gbé jáde wípé ọmọ Yorùbá kan òun ló ṣe báyìí báyìí, tó tó máa ti dárúkọ Yorùbá kì í ṣe orúkọ ìdílé wọn nìkan ni. Kódà gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ wá láti ìdílé Estabod náà, ẹ̀yin náà ẹ gbégbèsè, nítorí pé tó bá ti bá ojú yóò bá imú o. Ẹ gbégbèsè kó tó di pé Estabod ó borúkọ ìdílé yín jẹ́, torí ọ̀rọ̀ yìí ń lọ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ adákẹ́ o, gbogbo ọmọ Yorùbá ẹ má jẹ́ adákẹ́ lórí ọ̀rọ̀ Estabod, torí wọ́n ní bẹ́ẹ̀ bá dákẹ́ tara yóò bá dákẹ́. Ẹ má jẹ́ asinmi lórí ọ̀rọ̀ Estabod o. Estabod ń ba ayé jẹ́ lọ rèé o, ó sì fẹ́ bọ orúkọ ọ̀rọ̀ Yorùbá jẹ́ ni o. Nítorí èmi ò rí ọmọ aláwọ̀ funfun kan tí ń ṣerú nǹkan tí Estabod ń ṣe yìí. Kí ló wá dé táwa jókòó tá máa wòran? Wọ́n ní kékeré èèyàn ti ń pẹ kàrókò, tó bá dàgbà tán apá ò ní ka mọ́. Ọọ̀ni rìṣà bàbá ẹ má dákẹ́, Aláàfin ikú bàbá yèyé ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Gbogbo ntẹ́ bá lè ṣe sí àtẹ̀yẹ àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òòṣà wa, gbogbo nǹkan tá à ń ṣe ń bí tí ilẹ̀ wa tó fi ń dán tó ń dùn, gbogbo ẹ̀ Estabod ń fẹnu àbùkù kan o. Mo mọ̀ pé nísìnyí ọdún Ọbàtálá lọ lọ́wọ́ báyìí, yóò tún rí nǹkan tí yóò tún sọ lórí eléyìí náà. Ṣó wá dáa kó máa lọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi gbogbo àwọn ọgbà arúmọlẹ̀ bẹ̀yìn, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ Estabod o. Bó jẹ́ pé gbogbo àwọn arúmọlẹ̀ náà lẹ́ẹ̀fẹ̀jọ́ rẹ̀ sùn tí wọ́n bá mú kúrò lórí ilẹ̀ tó bá ti mọ̀ pé òun ò ní sinmi. Nítorí eléyìí kò jẹ́ àpẹẹrẹ fún ìran Yorùbá rárá, àpẹẹrẹ orí ibú ló jẹ́ fún ìran Yorùbá. Estabod ò sí inú ọmọ tí Yorùbá lè fi yan gàn. Ọmọ tí Yorùbá ń gbé ṣépè ayérayé òun ni Estabod o. Ẹ̀yin Yorùbá ẹ má sùn o, ẹ̀yin àgbààgbà wa ẹ má sùn o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun náà ẹ má sùn o. Ẹ má jàrò pé èyí tó ń sọ àáfin ṣàwàdà àáfin ṣeré, gbogbo ń tà pèlérè yìí kó má padà wá di ẹkún fún wa lẹ́yìn wa ọ̀la o. Ẹ jẹ́ àmójútó ọ̀rọ̀ Estabod yìí o. Tó bá jẹ́ pé nǹkan kan ló wà lórí ẹ̀, ibi tí wọ́n bá ti ń tọ́jú wèrè ẹ jẹ́ kó gbé lọ bẹ̀ o, ẹ jẹ́ kó gbé lọ bẹ̀ o. Gbogbo ilé tó ń ṣe lórí ẹ̀rọ ayélujára yìí kì í ṣe nǹkan tó bójú mu o, ó sì ta àbùkù bá ìran Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlọsíwájú là ń fẹ́, kó máa pè wá lókè òkun pé ọmọ Yorùbá òun ló gbàmì ẹ̀yẹ lórí nǹkan báyìí. Ẹ dákun ẹ wá sọ fún mi, ǹjẹ́ tí Estabod ń ṣe yìí ṣé wọ́n lè fún wa lámì ẹ̀yẹ kankan nílẹ̀ Yorùbá ń bí? Ẹ jẹ́ gbogbo wa náà jọ ronú sí i, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé náà, ẹ rẹ̀ ronú ọjọ́ ọ̀la yín, ẹ ro tàwọn ọmọ yín, ẹ má ronú tẹ́ fẹ́ tì bẹnu lásán. Èló lẹ Estabod fẹ́ fún yín? Kí ló fẹ́ fún yín? Ìbànújẹ́ ló máa padà fún yín. Tó wáyé pé ó yé yín ni pé gbogbo tẹ́ ń gbìn ilẹ̀ yìí, ìbànújẹ́ ẹkún ìpayín kékeré ni ó jẹ́ fún yín lọ́la. Gbogbo yín ẹ padà lẹ́yìn Estabod ẹ̀ ní tẹ̀lé mọ́. Ẹ jọ gbogbo ìran Yorùbá, mo tún pè yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí gbogbo wa ká pawọ́pọ̀ ká kẹ̀yìn sí Estabod. Bó jẹ́ ẹni tó lépè ńlé, ẹni tó láàsán ńlé, ẹ máa rọ́lé lórí lójoojúmọ́. Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé Elédùmarè ó mú. Ẹni tí Elédùmarè ò lè mú kò tí ì ṣẹ̀dá rẹ̀ o. Wọ́n lè sọ pé òun lágbára ewé kan, ta ló fún ẹ? Ìwọ ò mọ̀ pé àwọn tó morúkọ téwé ń jẹ́ ìwọ tí ń fẹnu bà wọ́n. Láti sin lọ sí gbogbo àwọn igba arúmọlẹ̀ gó máa jẹ́ káwọn ewé yẹn gan ó kẹ́yìn sí ẹ. Tó wá jẹ́ pé ewé kan ló ń já tí ń jẹ́ kò ní jẹ́ fún ọmọ lónìí. Àdàbí tí ìbá ṣe pé ọmọ Yorùbá ni ẹ tó wá dé òkè òkun tó di adépòdèrè ló kú o. Estabod máa retí, ìjìyà rẹ̀ ń bọ̀, ó ń bọ̀. Gbogbo ọmọ Yorùbá ẹ má sùn, mo ṣe sọ fún yín o, lórí ọ̀rọ̀ Estabod. Tó bá ti sọ̀rọ̀ kan tẹ́ ẹ bá ti rí, ẹ fi èpè oríṣiríṣi ránṣẹ́ sí. Nígbà tó bá rí pé tóun ń sọ àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ lòun rí, kò ní sọ mọ́. Ìwọ Estabod wá gbọ́ o, tó bá kọ̀ tó lónìí jáwọ́nú dáadáa tó ń ṣe yìí, ọlọ́bọ̀nbọ̀n ò kí ń dágbére tí fi ń fìlú lẹ̀. Bó ṣe kú ó ń lo èbó yẹn ò ní mọ̀, bó ṣe rí fún ọ nìyẹn o. Ọlá alálẹ̀ ilẹ̀ Yorùbá yìí tó ń ba orúkọ ẹ̀ jẹ́ yóò jẹ́ orí bẹ́ẹ̀ fún ẹ, àti gbogbo àwọn gbarumọlẹ̀ á jẹ́ orí bẹ́ẹ̀ fún ẹ. Bí ó ṣe rí nu Àṣà Yorùbá TV ló ní gbogbo àwọn ọmọ Yorùbá ká má sàsùnpara, kí Estabod kó má bàa yé jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ire o. Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.